ẹkúnlé làkẹ́lẹ́ rẹ̀ wá làkẹ́rù ọ̀nà ẹ̀kọ́ àti làkẹ́ni àárẹ̀ ọ̀tọ́jọ́ mẹ́ta ẹ̀mọ̀ kó àmójúbà mi ọkùnrin gbẹ̀nà tí ìbàrẹ̀ ẹlẹ́rù orí kókè ẹsẹ̀ kẹlẹ̀ ọkùnrin gbẹ̀nà tí bòpò náà jiyàn àgbà. ọ̀yá mo fẹ́rẹ̀ Ìjẹ̀bú Àlàyé o gbogbo ọmọ Àwùjalẹ̀ tí bẹ́ẹ̀ nítòsí ẹ̀ mẹ́ẹ̀kọ́ ní Kàgèdè mo fẹ́rẹ̀ lé bàbá tó bí yìí lọ́mọ ṣẹ́. Ìjẹ̀bú ọmọ Àlàyé ọmọ Àwùjalẹ̀ kò sẹ́ni tó jẹ́ mẹ́gùn ọgbó parárí ìbálòkùnkùn mẹ́gùn ọgbó rẹ̀ mọ́lẹ̀ bàbá tó bí yìí lọ́mọ. Ìjẹ̀bú ọmọ ẹlẹ́nìkan dání. Ìjẹ̀bú ọmọ òṣèṣe ní oyọyọyọ ẹ̀wí fún yòyò kó mọ̀mọ̀ sí yọmọ tí kúkú ṣe ni ò lè pa ni. Ọmọ dúdú lé tọmọ bẹ́ẹ̀ ṣe pupa tọmọ bẹ́ẹ̀ ṣe kókú sílé. Ọmọ mọ̀lẹ́yẹ mọ̀mọ̀ rókò tán ẹyẹ mọ̀ ti fò lọ lé bàbá tó bí ọlọ́mọ ṣe. Ìjẹ̀bú ọmọ ẹlẹ́ni Adéwúrẹ́ ni wọ́n mọ̀ pé yóò òòṣàjẹ́ àbí onílé yìí náà fi mọ̀ pé kékeré Ìjẹ̀bú owó, àgbà Ìjẹ̀bú owó, ọmọdé Ìjẹ̀bú owó, kẹ̀lẹ̀bẹ̀ Ìjẹ̀bú owó, itọ́ Ìjẹ̀bú owó, dúdú Ìjẹ̀bú owó, funfun Ìjẹ̀bú owó, gíga Ìjẹ̀bú owó, kíkúrú Ìjẹ̀bú owó, arúgbó Ìjẹ̀bú owó. Àní gbogbo Ìjẹ̀bú tí mo mọ̀ ní tèmi ibo owó ni àákóni lóde àfẹ́mu ni àákóni lọ́nà àfẹ́mu yẹn. Ọkùnrin gbẹ̀nà tí balẹ̀ ẹlẹ́rù orí kòkè ẹsẹ̀ kan lé ọkùnrin gbẹ̀nà tí bòpò náà jìyà àgbà. Peter Olúwafẹ́mi lèmi jẹ́ Omíkúnlé ló kọ bàbá tó bí lọ́mọ títí dọjọ́ mi ọjọ́ rẹ̀.